mo ṣe bí ń lẹ́yẹ níṣẹ́ mi ayé mọ́ lọ́hùndé ní sórí mi báyìí. orí mi àgbèrè má ti sọrí gbẹ̀yànjú ògbèrè mi dúpẹ́ alákìsà náà má ti dẹ́ni tó ń rọ̀tún bùlà ṣògbè. orí mi ò jẹ́ kí tèmi gbé ó ṣe mí láṣẹ làlàyé ó ṣe ọlọ́run mo máa mọ̀ pé wà láì ní rọrí òní ìdúpọ̀ expectation tí orí ló jẹ́ ó gbàgbé ambition tó ti rí motivation ló dẹ̀ yẹ kó jẹ́ o. motivation ló dẹ̀ yẹ kó jẹ́ àwọn tí ó ti tó láyé dúpẹ́